ṣètò ara rẹ lákòókò tí ò ń dúró de àǹfààní. Àti pé gbà mí láàyè láti dúró lórí kókó ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ fúngbà díẹ̀. Wò ó, díẹ̀ nínú àwọn ohun tí ó ń bí mi nínú ni pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ló ń sọ pé ohun tí mò ń ṣe báyìí ni iṣẹ́ ìránṣẹ́. Kò sí ṣòro, ṣùgbọ́n kí ni ò ń ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́? Fún ọdún méjì, o ò lè sọ ẹsẹ̀ Bíbélì 10 látorí. Ó léwu fúnra rẹ̀. Fún ọdún méjì, o ò tọ́ ènìyàn 10 ní ọ̀nà Ọlọ́run. Kí ló ń ṣe? Ṣètò ìlànà ẹ̀kọ́, o ò ṣe é. Kí ló ṣe? Mo ka Bíbélì, mo gbàdúrà. Àwa náà ṣe, a sì tún lọ bíṣẹ́. Tí àwọn tó ń ṣiṣẹ́ bá dára ju ìwọ tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ, ìyà ayé rẹ wò, ọ̀lẹ ni ọ́. Ọ̀pọ̀ ènìyàn ni ó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ nìkan tí kò ní ohunkóhun láti ṣe níbẹ̀. Àyàfi tí Olúwa bá sọ wípé kí o dúró. Èyí sì máa ń ṣẹlẹ̀ nígbà tí o wà lẹ́nu iṣẹ́ rẹ tí ó sọ wípé kí o dúró. O ò ṣe ohunkóhun, Olúwa sọ pé kí o dúró, irọ́ ni. O lè máa bẹ̀rù àti ṣe iṣẹ́. Ọ̀pọ̀ ènìyàn ni ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ tí ó ń bẹ̀rù àti wáṣẹ́. Àti pé wọn ò gbà wọ́n. Wọ́n wá ní Ọlọ́run sọ pé Ọlọ́run ò lè sọ láìlẹ́rìí.